ìṣẹ́jú àáyá ni ìròyìn. ìròyìn ní ìṣẹ́jú àáyá. ìkànnì Jígí Alára 24. ó tún ti yá òwe jájọgbọ́. lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. ìròyìn ní ìṣẹ́jú àáyá. ẹ kú dédé àsìkò yìí o káàkiri gbogbo àgbáńlá ayé ní gbogbo tí afẹ́fẹ́ ìròyìn fẹ́ dé. ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. ìròyìn náà rèé o. kókó ẹ̀ṣẹ̀ àti ìjìyà 6 ló wà nínú àbá tí ilé aṣojú-ṣòfin wọ́gilé torí ẹ̀hónú ará ìlú. àwọn olùwọ́de ebi ń pa wọ́n tó ya bo ilé ẹjọ́ gíga ní Kánò ti jí fáìlì ẹjọ́ ìwà àjẹbánu Ganduje lọ o. ìjọba ló sọ báyìí o. tírélà tó sọ ìjánu rẹ̀ nù ní Ìbàdàn àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tó ń bọ̀ tààrà sínú ṣọ́ọ̀bù mi tí àwa 4 wà, àwa 3 mórí bọ́ abẹ́ tírélà ni wọ́n ti yọ ẹnì kẹrin wa o. mo ń dojúkọ ohun tó burú jù tí abiyamọ lè rí. ọmọ mi méjì kúrò ní Sudan torí ogun, wọ́n gba aṣálẹ̀ lọ sí Libya, n kò rí wọn mọ́ o. ogun sọ ààlà wa di kòròfo. ẹbí àdìkágò dúwọ̀ mọ́ ilé ìwòsàn UCH lọ́wọ́ pé àìbìkítà rẹ̀ ló rán ọmọ àwọn lọ sọ́run alákejì. ọkọ ìyàwó àti àwọn ọmọ wọn kú o lẹ́yìn tí wọ́n jẹ àmàlà àti jéró tán. lórí ọ̀rọ̀ ebi ń pa wá, ológun da ikọ̀ wọn sínú oko ní agbègbè àríwá àti ìwọ̀ oòrùn láti dáàbò bo ẹ̀mí àwọn àgbẹ̀. èèyàn 8 jóná kú nínú ìjàmbá ọkọ̀ elérò 18 ní Ògèrè lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. arákùnrin kan pàdánù ẹ̀mí rẹ̀ sórí òpópónà ní ọ̀nà Àbàdì ní agbègbè India Bank New Road ní Uyo. bóyá ó fẹ́ jalè ní o, bóyá ó gbẹ̀mí ara rẹ̀ ní o, kò sí ẹnikẹ́ni tó yé. àfi kí jàǹbù tẹ̀ jẹ́jẹ́ o lórí àwọn ilé ẹ̀kọ́ gíga nípa fífi ọ̀nà ẹ̀rú wọ yunifásítì. Adésínà Wahab ló sọ báyìí o. tó o kì í dùn púpọ̀. a nílò jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí títí di ìgbà mìíràn tó fi rẹ̀ àtayọ̀ pàdé. orúkọ tèmi ò yí padà ọ̀ èmi ni Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. ire o, ire lójú owó ní. Jígí Alára. Jígí Alára ìkànnì ìlúmọ̀ gbogbo wa sẹ́. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.